Ajé dákun dábọ̀ yálé mi. Ajé o gúgúlù sọ ò bá dákun dábọ̀ yálé mi o. Ajé jẹ́ ní ọlọ́wọ́ kí n rí ọmú sóhun rere, kí màmá ní Ọlọ́run ní tèmi o. Ajé ní ṣàgbàdéwé, ajé ní sọmọdí bàbá, ajé aṣẹ́gbọ̀n dàbúrò, ajé ànámọ́náyé, àmàgbàlagbà kò sílọ̀sílọ̀. Ajé máa ná mi ọ̀rẹ́ rẹ̀ ò ṣe ná mọ́. Àdì àfàjẹ lọ́jọ́ tájé ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹ̀bọ̀nà ní kájé ṣe, ajé rúbọ ajé ṣe tutù, ajé délé ayé tán korí ibùgbé òrùn. Ajé ò dẹ̀ dákun dábọ̀, kárelé mi ò wá lọ sí mi o, kárelé mi ò wá lọ rè sùn. Ajé olókùnsẹ̀ ní adé, onílé owó, onílé arúrú, onílé ajé tí ń ṣe tẹrú tọmọ lóore. Olókun ló lágbà, omi tó yílé ayé ká, alára màndà odò tó ń bá tó nílé tàlejò lẹ́rù. Ó ṣèwọ̀ ẹnìkan ò ní jọ́mọ olókùnsẹ̀ ní adé kó tún máa wọ láká, èèyàn ò ní jọ́mọ olókùnsẹ̀ ní adé kó tún máa bẹ̀bẹ̀ ọ̀rọ̀. Ṣẹ̀ní adé ló lọ́rọ̀, ọjọ́ gbogbo bí ajé ní tó lókun, ìgbà gbogbo ní ti Ṣẹ̀ní adé tó ń fi rúrú ṣẹwà. Ṣẹ̀ní adé ló ní wúrà o, òun gangan ló ní dẹ̀ o. Ṣẹ̀ní adé ló ní òun gangan ló làkún. Ṣẹ̀ní adé ló ní ṣẹ́ṣẹ́ fún, ìwọ ò jẹ́ bọ́lọ̀gùn ṣeré, ìgbò rere ní kẹ́rì ó máa kẹ́gbín lọ. Ajéjọ fi lémi ṣe bùgbé o, tọ́lá bá dé kálàfíà máa sọnù. Ogun ògòdè ẹ̀mí pin èmi ò fẹ́ o, àgbémọ̀ra là ń pè tèmi dire, tèmi adáyọ̀ máa rògbò lò pẹ́ láyé o.